Alubarika sọ yín di bàbá sọ yín di ìyá. Allahu Akbar. Ìyá wa rí sa àwọn ìyá wa rí táyà bí iṣẹ́. Wọ́n wá pé ntẹ̀ bá ṣe náà. Ntẹ̀ bá ṣe náà ni. Ntẹ̀ bá ṣe náà. Nígbà àwọn ọmọ bá ti yẹn dúkí lókun. Àpèjúwe rere ni kẹ́ ẹ jẹ́. Àpèjúwe rere ni kẹ́ ẹ lọ lè jẹ́ bá bí à ń bọ̀ náà nù kò ní gùn. Lágbára Ọlọ́run lóra yín lòkun lóní. Rárá, apart of that. Ká wíyùn náà máa rọrọ ni. Èmi ò ní yàrá yín mọ́. Bẹ́ẹ̀ ni. Èyí ní bàbá mọ́. Ọ̀tán bákan náà ni amọ̀ tẹ̀lé yín bẹ̀ wọ́n. Àfàtúgà. Bàbá àrẹ̀sọ lọ́wọ́ bá yín. Ẹ̀yin tẹ́ ẹ sì ní yàrá yé. Abẹ́ ní bàbá. Ọmọ nìyí. Bẹ́ẹ̀ ni. Alubarika sọ yín di bàbá sọ yín di ìyá. Allahu Akbar. Ìyá wa rí sa àwọn ìyá wa rí táyà bí iṣẹ́. Wọ́n wá pé ntẹ̀ bá ṣe náà. Ntẹ̀ bá ṣe náà ni. Ntẹ̀ bá ṣe náà. Nígbà àwọn ọmọ bá ti yẹn dúkí lókun. Àpèjúwe rere ni kẹ́ ẹ jẹ́. Àpèjúwe rere ni kẹ́ ẹ lọ lè jẹ́ bá bí à ń bọ̀ náà nù kò ní gùn. Ẹ̀yin ìyá lónìí. Wọ́n dá yín lóhùn. Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí jẹ́ ìyá lónìí. Látọjú ayé àwọn ìyá. Tẹ́ ẹ tún wá di ìyá òun fàdọ̀ ládọ̀ láíláí. Àmín. Ẹ jẹ́ kí ara yín wò. Ẹ wòra yín wò. Kí ló dé? Ẹ dákun. Alubarika kálukú yín ọ̀gbọ́rọ̀ jákùjẹ́ jẹ́kù. Ẹ má jẹ́ ọ́ láàyè. Gbogbo ẹni tó bá nírú ìyá bẹ́ẹ̀ ti ní ìyá láyé o. Àwa wọ ẹ̀gbọ́n, àwa àbúrò. Àwa rí i pé kọ́ra láàrin wọn lágbájá àti lágbájá kàn bára wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Alubarika rẹ ti dàbùjẹ́ jẹ́kù. Bí ọba tètè jọ ìyẹn máa bí yàrá ikú kò ní rí mi èkó má ti kú. Wọ́n ní wọ́n máa lo Alubarika sọ́ọ̀lẹ̀ lásán, oríjìnà ni kò lè lò. Allah. Bẹ́ẹ̀ ti bára yín dúró ní ẹni máa dúró lọ. Ẹ dúró lọ bẹ́ẹ̀. Láàrin ní sàbọ̀ bàkan. Láàrin ní sàbọ̀ ọmọ ẹ̀yà yàtọ̀. Ọ̀kan lẹ́jọ́ sí. Bẹ́ẹ̀ni. Àpèjúwe tó dalẹ̀ fi lélẹ̀ wò. Allahu Akbar. Ọba mi tó wá dá gbogbo wa yìí. Ó dá wa bó ti wù ú. Ó dá wa bó ti wù ní kò dá wa bákan náà. Àbá. Àrẹ̀sọ lọ́wọ́ bá yín. Gbọ́dọ̀ ń ṣe àgbákò fẹ́ nìkan. Ta ló ń tọ̀ ń ta ni? Gbogbo ẹni tó bá ní wà láì iṣẹ́ ẹni kámọ̀ yẹn lódì ọ̀rọ̀ mi lọ́rùn tí ọ̀dà. Ọlọ́run ò sórí fún àgbákò ló ṣe fi. Gbogbo ẹni tí ń sọ yẹn. Gbogbo ọdún bẹ́ẹ̀ nù ún. Ọjọ́ lè lóògùn kọ ìyá dànù ọmọ akú bẹ́ẹ̀. Ọlọ́run ò sórí fún ẹ. Bàbá máa ń tó lóòlì ládìmọ́nu. Ta ló sọ fún ẹ pé ọmọ ìyá rí ò ní kọlù ẹ? Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ta ló sọ pé bàkínà rí ò ní kọlù ẹ? Bíyà kan lọ́wọ́ bí ẹ jọra yín ni. Ta ló sọ pé ọ̀rẹ́ rẹ ò ní kọlù ẹ? Ta ló sọ bẹ́ẹ̀? Bàbá. Ẹja bọ́ sínú Al-Qur'ani. Níwọ̀n bá sọ kí Mọ́sálásí la wà ó gbé. Ànábì Sulaiman alayhi salatu wa salam. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Àpèjúwe rere. Bismillahir rahmanir rahim. All right. Wa bihi nasta'inu. Àpèjúwe rere. Rabbi zidni ilma. Ànábì Sulaiman alayhi salatu wa salam. Ó wà ní hadira rẹ̀. Láì ibi títí máa ń sọlá. Gbogbo ojú ti pé, àwọn olóyè ti pé lọ gbá. Kálukú pé bíta yìí náà ti kú lónìí. Ọwọ́ wò báyìí. Ó wò báyìí. Owó sì. Kọ̀ wá rí ẹyẹ ojú dá. Bó ti kéré tó. Àfáì. Bàbá. Wọ́n tàfọ̀ kọ́dà. Wọ́n tó fà kọ́dà tọ́yọ̀. Faqala ma liya la ara al-huda. Ẹ máa wọ́n tàfọ̀ kọ́dà kí ló tẹ̀? Wọ́n tó fà kọ́dà tọ́yọ̀. Ọ ṣàfẹ́kù ẹyẹ wúdiwúdà. Wọ́n tó fà kọ́dà tọ́yọ̀. Faqala Sulemana bá ní. ma liya la ara al-huda. Kí ló ṣe tí ì rí ẹyẹ wúdiwúdà? Wúdiwúdà ń wò rí wúdiwúdà níyìn. Àwọn sẹ́nitọ̀ nìyẹn o. Àwọn ọ̀nàyẹ́bù Àwọn yìí. Àwọn gómìnà yìí. àwọn kọmíṣánná rèé. Àwọn baálẹ̀ Àwọn gómìnà náà àtàwọn ọba lọ́balọ́ba rèé. Àwọn lọ́balọ́ba rèé. Ọ̀wá rí wúdiwúdà yóò ṣe yẹ. Ma liya la ara al-huda. Ẹyẹ wúdiwúdà yóò ju àtẹ́lẹwọ́ mi lọ. Kò fẹ́ jù lọ, kò fẹ́ jù lọ bàbá, kò fẹ́ jù lọ bẹ́ẹ̀. Sulemana wá gbogbo ààfin. Ọ̀wá rí wúdiwúdà. Ọwọ́ ní kí ló ṣe tí ì rí wúdiwúdà? Bí ìgbà tá a lò dé ká máa bá bọ́ sílé lọ. Ọ̀kẹ́ mina lọ́gọ́ ibi. Àwọn yóò máa. Ṣé ọ̀rẹ́ ẹni àbí ọmọ ọmọ kọ̀ wá? Àní bí ìgbà tá a lò dé tí ò sí bá tún dé ń bẹ́. Wọ́n máa sábà tí bá nínú lù ú kọ́. Ó dúdú dà wà nù. Ọ̀kẹ́ mina lọ́gọ́ ibi náà. Ṣé wúdiwúdà ọmọ kọ̀ wá? Àbíbò ṣe yìí ni àbíbò. Sulemana wá ní lókè ìgbà tó ti wá òun. Ọwọ́ lérí. Bíbẹ̀ nù àdábà ṣẹ̀dídá.
bá gbà mú. Làwọn àti bá nà hó. Kẹ́lí mọ́tò tọ̀ kí ni sẹ̀kí tí n la. bá gbà لو أذبنه عذابا شديدا. Kẹ́lí mọ́tò tọ̀ kí ni o. bẹ́ẹ̀ ni na. Ọwọ́ jẹ́ sẹ̀kí la. حياك الله. Èyí tó wúwo. Láàmú àkọ́kọ́ òun náà tó kí ni. láwọn á di. Ó tún ní nínú sẹ̀kí. tí n bá لو أذبنه عذابا شديدا. Gbogbo ìgbà tí wúdiwúdà bá dé. tí n bá gbà mú. Yóò jẹ ìyá. عذابا شديدا. Inú nínú kúlù. عذابا شديدا. Ìlérí kan nù o. bẹ́ẹ̀ ni. Pọ̀wọ̀. أو Àbí لأذبحنه. ìlérí tàwùkìdì kejì tó nù. bẹ́ẹ̀ ni bàbá. Sọ̀gbọ́. akramakumullah. Òun náà kúmọ̀ sẹ̀kí là fún mi. bẹ́ẹ̀ ni. Sọ̀gbọ́. ọkọ ní bò ń bá gbà mú. lónìí. Wúdiwúdà gbogbo ayé pé ìwádìí wúdiwúdà bẹ́ẹ̀. òun náà ni òsì jàtẹ́lẹ̀ wọ́n lọ rí. ọwọ́ ní bò ń bá gbà mú. لأذبحنه. Àbí wọ́n bá dúró ní ìdúgbò ẹ̀. mélòó náà ìwé ìmú gàrí. Àfáà yìí Bàbá. lónìí ìdúgbò. wọ́n gbẹ̀rí kò lọ́wọ́ ẹ̀. wọ́n gbẹ̀rí kò lọ́wọ́ ẹ̀ ni. Ìlérí kẹtù nù. náà ó di méjì. Ó tún wá ní lẹ́yìn náà. Àbí ليأتيني بسلطان tó مبين. lẹ́yìn tí yà nà ní. Àbí ليأتيني بسلطان مبين. àfáà tó ga. àwọn sọ́lọ́ wọ́n ta yín. Ó ní nǹkan tó lè kó o yọ. Tàwùkìdì ló ní bàbá. ẹlẹ́ẹ̀kẹta nù. Nǹkan lè kó o yọ lónìí. Ní kó ní ẹ̀rí. tọ́fẹsẹ̀ rinlẹ̀. Ẹ̀rí orí sí. tọ́fẹsẹ̀ rinlẹ̀. Ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀. Bàtúndé kí ni ọjọ́ wa bàbá lọ́rùn mi lẹ́lẹ́rẹ̀ o. Àfáà yìí. Bàbá. Ṣé ó ní wúdà tí wà ní? ó ní. Kó wá ní àfikún ní ẹ̀rí tó ẹ̀rí fẹsẹ̀ tọ́fẹsẹ̀ ẹgbẹ́ iná lẹ́rán mi lọ. Mo bí. àwọn tó ń kọ́ sọ fún akọ́lé láti máa mú. Ọmọ kẹsàn-án gbẹ́rẹ̀ báyìí. Àfáà tó ga. àwọn sọ́lọ́ wọn bá yín. Kẹ̀tì ìpẹ́kẹ̀jì náà. ọbàdé. Wúdiwúdà bá ní. Tọ́. فقال Sulemana wa ni. Wúdiwúdà. bẹ́ẹ̀ kọ́kọ́ mi. Mọ́lá gbọ́dọ̀ àwọn ọgbẹ́ ẹni jẹ. kọ́mi àti ìṣẹ́nu. bàndé mo tó ń bọ̀ lọ sí mọ́. قال Kí ni wúdiwúdà wí? kí ló wí. أحطت بما لم تحط به. Ntẹ́ ìmọ̀rí lè mọ èmi mà wá ntẹ́ ẹ̀rí rí. ìdá ẹ̀rí lèmi wá lọ lèmi lè wò. Ìró kẹtẹ́ ẹ̀jẹ̀ gbọ́rí. ntẹ̀jẹ̀ lè tẹ́ rí. mo máa ń tẹ́lọ̀ lónìí. Láyìlá. àìrí mi látàárọ̀ òun tẹ́ mọ̀ rí tẹ́ rí ní mo lè wò. Mo lọ bá بما لم تحط به. Ntẹ́ ẹ̀rí rú ẹ̀rí. Ntẹ́ ẹ̀gbẹ́ mo wá lè bá yín wá wá. ni mo lọ wá wá. Allah. وجئتك Mo wá dé wá báyìí pẹ̀lú. من سبأ بنبأ يقين. Bìnàbà eyẹ kìí ni sọ́gbọ́. bàbá. وجئتك من سبأ بنبأ يقين. Ẹyẹ ẹja pẹ̀jú rere jálẹ̀ fọmọ ọmọ. ẹ lọ jápẹ̀jú wèrè jálẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tẹ̀ lọ lé ọkọ. ẹ̀yin náà jápẹ̀jú wèrè. Ẹ̀wọ̀n léwó. kẹ́ ẹ tó lọ. Kálukọ́ lọ sọ́ọ̀dì màmá rẹ̀. ẹ sábà yà yín gbé díẹ̀ díẹ̀ bí ọ̀pọ̀. Ẹ sọ́ọ̀dì màmá tó bí yín. ẹ wò ṣe sí wọn ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá ṣe pé ìyá rẹ̀ bá dóbe tí bàbá rẹ̀ ń gbádùn rẹ̀. tára jí ń pé kọ́ra Tí ọlọ́dún bàbá rẹ̀ fún àṣẹ tó àbá yìí. bàbá. Bọ́ọ̀ bá tuntun ayé wá ìyá rẹ̀ lòun fún yẹn. Adékèbọn náà bá délé ọkọ. Ntí ìyá rẹ̀ ń ṣe fún bàbá rẹ̀ tó fi gbádùn ẹ̀ wọ́n náà mọ́ gbàgbé ìṣe ọ má ìyá rẹ̀. gbàgbé ẹ̀ fẹ́rẹ̀ bá pé. Má gbàgbé ìṣe ìyá rẹ̀. ntí máa rẹ̀ ṣe fún bá rẹ̀ tí bá rẹ̀ fi ń pé kọ́dà láti kìí àmọ́ lọ́nà tó wọ́n tó sọ fún ẹ. Àfáà tó ga. bàbá Àmọ́ tó bá ṣe kí bàbá rẹ̀ bá mọ́lẹ̀ di ìyá rẹ̀ ni. tó yẹ pé dojúmọ́ làlájì ń dáná kàbùlí mọ́sálásí. Káyì àfáà yìí. ọ̀tọ̀ ń sòkòtò Àmọ́ ìyá rẹ̀ ti ju bàbá rẹ̀ ló parí ọ̀ka. Bí wọ́n bá délé ọkọ, má ṣe bíi tìyá rẹ̀. ọmọ bá yọ lẹ́sẹ̀ lẹ́ tó pẹ́ nìkan lè má pẹ́ nìkan. Àfáà yìí. ẹni tí àgbákò Gbogbo ẹ̀yin ìyá ẹ lọ jápèjúwe eré. báwọn ọmọ tẹ́ ń bí. Àfáà yìí. Bàbá. Àlè mọ̀ọ́rọ́ sọ bákan náà. àlẹ́ mọ̀ wá wù bákan náà. Ń bẹ́ẹ̀ nù àwọn ìyá yín kọ́ làwọ́. bẹ́ẹ̀ sísì ń bẹ́ẹ̀ nu wọn tọ́ láhùn. Ń bẹ́ẹ̀ nù àgbọ̀láhùn. ẹni ó ní kí lọ́wọ́ pè é. gbogbo ń tẹ́ ẹ bá lẹ́ dá. Yọ̀dọ̀ owó. ẹ̀gbọ́n èlé ló la ládàá. Alájà mi ti pàṣẹ. èlé pé kí ni Wọ́n ní ká san 30,000. ṣẹṣẹ tí ń ṣe làwa ń ṣe ni. èèyàn mélòó ní ìràpọ̀rùn lẹ́sẹ̀ mọ́sálásí. èmi mọ́ká lòun ti ń ta tiẹ̀. èmi ò ní ju 2.5 lọ bẹ́ẹ̀ bá gbowó. Àfáà yìí. èmi Bàbá. tẹ̀lé yín. Yìí. kíni mọ́ká lòun ti ń ta tiẹ̀ lẹ́sẹ̀ mọ́sálásí ní ìbò ní 2.5 lẹ́nu bí ó pọ̀ wọn ò lè rà àbí 1.5. Ngbà alájà nìkan ti wá pàṣẹ. ọkọ̀ dá tiẹ̀ ní ó fún yín 2.5 bẹ́ẹ̀ bá gbowó. bẹ́ẹ̀ bá sì lẹ́fẹ̀ẹ́ bá kó. Àfáà tó ga. bàbá wọn bá yín. Bákan náà kọ́ láàrí. a lè rí bákan náà.
bákan náà sì kọ́ la máa sọ̀rọ̀. a lè máa rìn bákan náà. àfa yìí bàbá. lè ámù nẹ́ẹ̀sì fi dún kí ló wí àkúrẹ́ yìí. lè ámù nẹ́ẹ̀sì fi dúnìá kàbírù. èèyàn kéèyàn pọ̀ láyé lónìí. àwọn èèyàn púpọ̀ láyé. lè ámù nẹ́ẹ̀sì. lè ámù nẹ́ẹ̀sì èèyàn kéèyàn fi dúnìá kàbírù. ọ̀pọ̀ láyé lónìí. wọ́n ṣùgbọ́n bí a kọ́ ló wákìlú. èyí tó máa bí sísí jù láyé wọ́n ní wọ́n pé wọ́n wí wọ́n sọ ní. bí lágbájá ọba rí kò ní sọ. wíjẹ́dùn mú. ẹ dákun ẹ̀yin ìyá ẹ̀yin ìyá. ha ìyá wo ní bẹ́lí àyè tọ́fẹ́ ká àlùbáríkà ọmọ màtí ẹ̀lọ́lẹ́ ọkọ kọ́ náwó. ìyá wo ní bẹ ní ìtọ́fẹ́ ká àlùbáríkà ọmọ òun ọkọ. náwó kárí ọ. ìyá méjì lè fẹ́ kọ́ ọmọ àlùbáríkà bí. ìyá méjì àtààbọ̀. ẹ̀yin Allahu Akbar. Allah gbogbo àwọn yàrá kọ́ ọ̀nà lẹ́yìn. ẹ ká wálẹ̀ ẹ ká wálẹ̀. lè ámù nẹ́ẹ̀sì. àbá àtọ́gà àrùnsọ́lọ́ wọn bá yín. gbogbo ìyá tí n bá ń bẹ yín àtọ́fẹ́ ká àlùbáríkà ọmọ ọmọ rẹ̀ délé ọkọ. àbí ìyá tí ò gbóbìnrin tí ò gbọ́kùnrin àbí tí ò gbóbìnrin ọkùnrin ló bí. ọkùnrin ló bí. tọ́fẹ́ ká àlùbáríkà jẹ́ tàwọn ọmọ rẹ̀ abẹ́ ń tó bí lára wọn. bí àbílà. tọ́fẹ́ àtọkùnrin o àtobìnrin o. àtobìnrin o káyọ̀ kí n kú oríire ọmọ lára wọn. àbá yìí bàbá. kó wí jáde kí gbogbo ẹ̀ṣẹ̀ tí ọmọ ìyá mi bá ṣẹ̀lẹ̀ àtọ́bàkan mo fi rí jì lónìí. wí jáde wí jáde. wíjẹ́ náà wíjẹ́ náà. ó sọ̀rọ̀ wí fẹ́ lómi. lè ámù nẹ́ẹ̀sì fi dúnìá kàbírù. wọ́n ṣùgbọ́n bí a kọ́ ló wákìlú. arúgbó mi ló dé wò. wíjẹ́dùn mú kàlámù láìsà ìlà. eléyìí ò ní jásí ma ẹ kọ́ Bọ́lá ọ̀kan náà. yẹ̀gbẹ̀rù ọmọ wọn kò kì í sí. ká olùkọ́ ìjẹ̀bi. abọ́lọ́gùdà àwọn là ń ká o. ìdámẹ́rù mùtàkìlá. ọlọ́wọ́n jẹ gbọ́ wọn. ìlàmù nọ́ọ̀sì fi dùnìyà kọ́lílò kiramu nasi fi dunia kọ́lílò. àti nínú ẹ̀rí nígbà rí làbí sọ̀rọ̀ lónìí. níta bí làbí ń sọ̀rọ̀ o. alájà dùkẹ́. wọ́n ń dá yín lóhùn. àti lọ bí ìyàwó kẹrí àtìyàwó àtọkùnrin àtọkùnrin wọ́n jẹ́ 71. bẹ́ẹ̀ni 71. àwọn aláṣẹ wà síbẹ̀. insha Allah àti lòdì pẹ́. ilé ọba mú wa ìyá ìyàwó kan mú owó jáde àníkọ́lọ́ kó pé mi lẹ́ka ọ̀tọ́ dojú kọ mí. ń yọ ìyàwó. ìjọ ìyàwó mi náwó ìyàwó. sáwọn ọ̀tá tún àwọn ní dojú kọ. àwọn ọ̀tá náà máa dáná òbí. àwọn kan ló ṣe wòlíì bàbá àwọn ọmọ yìí láàárọ̀ wọ́n sì láwọn ọmọ yìí ó lálẹ́ baríkà wọ́n ti sàwọn ọmọ yìí lẹ́sìn. wọ́n ti kó bá àwọn ọmọ yìí wọ́n ti. níbi tí ìyàwó bá ti wá rọ́pọ̀ báyìí èmi àmọ́ sábà sọ bẹ́ẹ̀ kò ní sáláì má sí gbogbo láàrin àwọn ìyàwó kan sí kejì. àlè wá rú ẹ̀tì náà àṣẹ báwọn náà wọ́n jòkó lẹ́yìn wọ́n lè wí ta ni. àmọ́ bí a wà yìí kọ̀sá bí a mọ tí ọ̀fẹ́ ká àlùbáríkà tọmọtò wọn dá méjì. bẹ́ẹ̀ ni. àbí ká àlùbáríkà ọmọ tí ọ̀la sídẹ́ǹtì kò ní sí. kò ní sí. àyẹ̀kọ́ bẹ́ẹ̀ ni. gbogbo wọn ni ká wílé kéde pé èmi Alhaji Uthman. èmi Alhaji Uthman. èmi Alhaji Abdul Fattah. èmi lọ́mọ àlùbáríkà ti fẹnu jẹ. èmi lọ́mọ àlùbáríkà ti fẹnu jẹun. nínú ọmọ ìyá mi. nínú ọmọ ìyá mi. nínú ọba kan mi. nínú ọba kan mi. nínú ọba sẹ̀mí. nínú ọba sẹ̀mí. àní lónìí mo fẹ́ ní jì. mo fẹ́ ní jì. mo ní sí. àbáyé. bàbá. fi dunya kathirun. èyí kú pọ̀ láyé o. fi dunya kathirun. Alájà Dùkẹ́. ìdáhùn. láti Ìlọrin kárí gbogbo ilẹ̀ Yorùbá. níbi àti ń sọ Yorùbá lẹ́nu. lèmi tí mo rí náà kán máa gbé fúra sọ́mọ ìyá rẹ̀. tèmi mọ bá lọ bá lọ tiẹ̀ lọ́jáde. ẹni owó sẹ́fọ̀n orí nanu. ọmọ kankan wo. wọ́n máa ń bẹ kọ́ ọmọ ìyá síra wọn báyìí. kátó akọ́ bàtà. fi dunya kathirun. ìtọ́ ọmọ ìyá ni òwì wọ́n sì wọ́n wí. wọ́n lọ. fi dunya kathirun. wọ́n tún máa gbé àwọn sẹ́kẹ̀ fún ọmọ kúrẹ́ kó ọmọ kiri ọmọ. fi dunya kathirun. èyè kéèyàn pọ̀ láyé. fi dunya kathirun. ó gbé ìyá ìyàwó látòkè délẹ̀ gbogbo ìyá ìyàwó mo wí látòkè délẹ̀. látòkè dókè látòkè délẹ̀. àbá àtọ́gà. bàbá. yẹ́nyẹ́ látòkè délẹ̀. ẹ̀tú àwọn ọmọ yìí lẹ̀ ká àlùbáríkà ọ̀jẹ̀ tiwọn. látara kí mo fẹ́ ní jẹ ọmọ ìyá mi mo sì fẹ́ ní jẹ ọmọ kan mi. Allah Allah. mo ná sí. èèyàn kéèyàn. fi dunya kathirun. wọ́n pọ̀ láyé o. wọ́n ṣùgbọ́n bí a kọ́ ló wá kiri. èyí tó máa bísí sínú wọ́n ní wọ́n pé wọ́n wí wọ́n sọ. bí lágbàdo ayé kò ní sí. àbá yìí wìdádùn mú. bàbá sọ lọ́ọ̀fù sí ẹ. kàlámù laysa illa. ìfẹ́ wọn kọjọ́ rẹ̀ nu lásán. laysa illa. bí ti ń dà fún ọkùnrin máa wọn. laysa illa
àbá yìí ìwọ tí ń dà fún òun ló fẹ́ kọ́ dà fún jù wọ́n lọ. Laisa illa. Àbí kọ́kọ́ ti rí bù náà. Kò dénú ẹ̀. Wọ́n ò níbo. Laisa illa. Gbogbo ìfẹ́ òun. Eré ahọ́n ni. Wìtọ́kùn kàlámù laisa illa. Ọ̀rọ̀ ahọ́n lásán ni. Wàlá yagirurika. Májọ tó jẹ́ o. Ká olùmọ̀lì jẹ̀mílù. Lágbájá ń fẹ́ràn mi tinútinú jẹ́ májọ tán jẹ́. Májọ tán jẹ́. Fala ta'jal. Àbá yìí. Fala ta'jal. Gbogbo farabalẹ̀ mọ́kẹ́jú. Ìgbà mi yín bàbá. Ẹsẹ̀ mọ́sásí àwọn ọ̀dọ́ tó. Kàlámù kúmọ́lì kẹrin. No problem. Báwa sàdúrà láti ṣe ká máa lọ lé. Báwo tún wọ́n bá ní lónìí alẹ́ túbọ̀ mi lọ́la. No wahala. Àbá àtọ́jà. Ẹ̀yin ìyàwó tẹ̀lé lórí ọkọ. Mo ní ẹ̀sítọ́jú àwọn ìyá yín. Ẹ̀sítọ́jú ìyàwó àwọn máa ń yíwó. Dáadáa. Wọ́n ti wá fi àpèjúwe rere lélẹ̀. Àwọn papọ̀ sí. Bẹ́ẹ̀ni. Wọ́n túmọ̀ sí pé báwọn ti fẹ́ nù. Ọwọ́ akùnkẹ́yìn náà máa papọ̀ lọ. Ọ̀wá yà lọ tó gbogbo nígbà tẹ́ sáwá ilé mi lẹ sáwá. Bẹ́ẹ̀ni. Tẹ́nì kò fẹ́ rárá tèmi ọlọ́bẹ̀ rárá kò sí. Kò sí gbogbo yín ilé wa lẹ sáwá. Ilé wa lẹ sáwá. Bẹ́ẹ̀ni. Tèmi ọlọ́bẹ̀ kò sí. Rárá kò sí ẹnu ṣọ̀kan. Láàrin àwọn ìyá yín. Nbẹ bẹ̀rẹ̀ tìmọ̀ kí bọ́yá kìí ṣe kí bọ́yá àbá gbọ́ kíní kan rè. Rárá àgbọ̀ kankan. Àmọ́ bàbá ṣe wá sí báyìí. Àwọn ti yín àwọn káyé yẹn fẹ́ lẹ́kọ̀ọ́ kí àlùbáríkà yín kó ní ẹ̀rọ. Àyìnfẹ́ kọ́ lẹ́rọ̀. Àyẹ̀fẹ́ kó ní ẹ̀rọ. Àyẹ̀fẹ́ kó ní àbí fárọ́ọ̀sì. Fárọ́ọ̀sì. Ìfẹ́ kí n ta àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ gbọ́dọ̀ kó fẹ́ ọgbọ́dọ̀ kó. Ẹgẹ́ ti báyìí. Ó yẹ wa Ẹ lọ jápèjúwe rè fẹ́lú mi. Bẹ́ẹ̀ báwọn ti jápèjúwe rè fún yín ẹ̀yin náà wá jápèjúwe rè. Àbátọ̀gà. Àrẹ̀sọ́wọ́ wọn bá yín. Wíkẹ́ ní kẹsì. Fala ta'jal. Ẹ má kájú. Idha ma rubta illa. Wọ́n bá yín ọ̀rẹ́ má kájú o. Kiramun nasi. Èyàn yéèyàn. Fi dunya qalil. Èyàn yéèyàn wọ́n láyé èyàn gidi wọ́n. Má kájú yàn ọ̀rẹ́. Alájà wa dùkẹ́ ẹ ti délẹ̀ yìí pẹ́ mọ́kàlẹ́ wa. Àwọn ọ̀rẹ́ ẹjọ́ tá a jọ ń ṣe kankan. Ẹ fura báwọn ṣe. Ẹ fura báwọn ṣe nísìnyí o. Mo ṣe dára dé ọ̀rẹ́ lè púpọ̀ lọ́dún kan bọ́ bá dé kó sọ́jì dáadáa nínú o. ọdún kan tiẹ̀ pẹ́ lóṣù kan gan kéèyàn fura sí. Ìtì báwọn míì ṣe o. Ní báwọn míì ṣe bọ́ bá dára dé. Mọ́rọ̀ sí ara rẹ̀ mọ́ o. Mọ́rọ̀ sí ẹ̀. Mọ́rọ̀ sí àwọn ọ̀sẹ̀ dé. Ọ̀hara fi gàdúrà. Wọ́n ṣe ṣẹ́ẹ̀dẹ̀ yàtọ̀ fúlàní ṣẹ́ẹ̀dẹ̀. Ẹ wá dákun torí Ọlọ́run. Àwọn ọmọ yìí ti dá àlùbáríkà báyìí. Insha Allah. Gbogbo ìyá ìyàwó ló fi tẹ̀mítẹ̀mí sọ pé àwọn ọmọ yóò dá àlùbáríkà. Bẹ́ẹ̀ni. Torí pé wọ́n fi ní jìra wọn. Bẹ́ẹ̀ni wọ́n yọ́nú síra wọn. Láìsẹ̀ náà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Láìsí ìjà náà tẹ́lẹ̀. Wọ́n gbọ́ra wọn yé. Wọ́n gbọ́ra wọn yé. Wọ́n máa forí jìra wọn. Alhamdulillah. Yálà wọlé káwọn ọmọ wọn yóò dá àlùbáríkà. Mú owó rẹ̀ wá lọ́dọ̀ rẹ̀. Bóyá owó odidi. Ìyá Lámúlé lọ́dọ̀